Ẹ káàsán sà. Ẹ káàsán sà. Ẹ káàsán mà. Ẹ káàsán mà. Ẹ káàsán gbogbo ìyàwó lé. Ẹ káàsán gbogbo ìyàwó ilé. Ẹ káàsán ọmọdé ilé. Ẹ káàsán ọmọdé ilé. Ẹ káàsán gbogbo àgbà ilé. Mo fẹ́ kẹ́ ẹ súre fún tinútinú. Mo fẹ́ kẹ́ ẹ sọ fún pé ìgbéyàwó ẹ̀ á dùn ju tọ̀dọ̀ yín lọ. Mo fẹ́ kẹ́ ẹ sọ fún pé kọ́lọ́run kó tẹ́lẹ̀ síbẹ̀ dé. Mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ fún yín pé ọgbọ́n, ìmọ̀, òye, ẹ̀mí ìrẹ̀lẹ̀, ìwà sùúrù, ìfẹ́, ìtẹríba téèyàn fi ń gbélé ọkọ. Ẹ bá mi sọ pé kí Ọlọ́run kó fi fún. Can you do me a 360 degrees? Dear, slowly. Ẹjọ́ ta ló sọ pé kò pọ̀ kan? Concerning you, there shall be no evil news. Everything you need to be a good head, to be a good father, receive it now. In the name of our Lord Jesus Christ. Ẹrù tí abiyamọ kì í tún wọ̀n ní gbé káyín mọ́lé. Màmá mo gbàdúrà ẹ fẹ́ bojú yẹn lónìí ẹ ò ní túbọ̀ mọ́. Àmín. Torí pé Olúṣọlá ò ní kú mọ́ lórí. Àmín. Òun náà ò ní kú mọ́ lórí. Àmín. Lórúkọ Jésù ẹsẹ̀ kẹta ò ní wà àárín wọn. Àmín. We are pleased to inform you that our son Olushola Timothy has disclosed to us the love, interest, and deep courtship between him and your lovely daughter Oluwakemi Oluwaponle. As we are all aware that there are mutual relationship between him and your daughter, and we have decided it right to formally bring this relationship to your notice and to seek this consent and blessings of your family. Let me be your muse, I'll inspire you in ways you won't believe. 50 shades and hues, tailor-made for you. Draw me in, look at what you started. Go with your hands, can you paint my body? Go ahead and brush up on me. Baby, when you want it, slide it, dot it. I'll be your peace. I'll be your peace. I'll be your peace. Your ART. Study my face, frame. Put me on the wall above the staircase. If you show me off, I'll be your peace. Your ART. Fresh out the gallery. Can you handle me? Handle me carefully. I'll be yours to keep. I'm your centerpiece. Make the